Aládìwá Ṣèfíù Àlàó Adékúnlé Dàgbémúgbà. Ẹ gbà, ẹ máa wá fi ọ̀ríjìnà ọmọ oko sí ogbó kra kra kra. Kí ló dé tẹ́ fi fẹ́ irú orúkọ yìí? A dáa fún yín, ọmọ oko is my special name, orúkọ tí gbogbo èèyàn mọ̀ mí sí. Because àwọn èèyàn máa ń wò pé nígbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, ó ti pẹ́ like 31 years ago, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì. So àwọn èèyàn tó bá wá láti side ọ̀dọ̀ wa Abẹ́òkúta yẹn ní Èkó ń bí, wọ́n máa ń believe pé kò lajú tó, kò ríran tó, kò ṣáàpù tó, gbogbo ìwà oko ló wọ́n máa kú. So that time, wọ́n fẹ́ máa fi nǹkan yẹn bú mi. So kán tó bú mi, mo wá búra mi, mo wá sọ̀ra mi ní ọmọ oko straight. Láti ìgbà tí mo lọ ti pera mi lọ́mọ oko yẹn kò sí ebu mọ́. Bí mo múra dáadáa, wọ́n lọ́mọ oko náà ni orúkọ ló ń lò. Tí n bá wọ canvases sí búbá àti ṣòkòtò, ọmọ oko náà ni. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ìtumọ̀ gbogbo kra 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 ni wípé orin tèmi ń kọ́ yàtọ̀ sí gbogbo fújì tí àwọn èèyàn ń kọ. Àwọn fújì tá máa ń kọ flexible song ló ń kọ. Èmi máa ń kọ orin ìbílẹ̀, orin àṣà, òwe Yorùbá tó dúró gidi orin Yorùbá. Tó jẹ́ pé wọ́n máa gbé àwọn Yorùbá ẹgbẹ́ mi máa bí mi léèrè pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ìyẹn ló gbó kra kra. So Abẹ́òkúta náà bí yín sí? Bẹ̀rẹ̀ bí mi sí, bẹ́ẹ̀ ni mo dàgbà sí. Bẹ̀lẹ̀ dẹ̀ ṣe wà báyìí. Bẹ́ẹ̀ ni mo tún ṣe wà. So stage name yín gangan, kí ni stage name yín gangan? Alhaji Ṣèfíù Àlàó Adékúnlé Fuji Cardoso Organization. Fuji Cardoso Organization. Kí ló mú Cardoso yẹn wá? Fuji Cardoso. Ìlọsíwájú ló ń jẹ́ Cardoso. Nǹkan tó bá ń lọ síwájú gradually because mo rí pé ìgbà tá a bẹ̀rẹ̀ fújì bá ṣúkà là ń jẹ. But mo wá rí pé kíní yẹn iná yẹn kò jó fúrú. So ó máa ń jó díẹ̀díẹ̀ ni. Ó máa ń orúkọ mi yẹn ń lọ díẹ̀díẹ̀ ni. Kì í ṣe pé ó sáré wá, ó dẹ̀ sáré padà. Mo fi sọ̀rọ̀ mi ní orúkọ yẹn.